Kẹ́ pa àwọn Felix yẹn ká máa jẹ́ ká máa lọ. Wọ́n ṣe rally ẹ̀yin wá ń gbowó ẹ lọ ń dá àwọn èèyàn dúró ẹ lọ ń gbowó ṣé àsìkò tó yẹ ká máa gbowó lélẹ́yìí. tó bá ti ṣe wèrè ẹ̀kẹ́ gbà fún tó bá ti ṣe wèrè ẹ̀ nà tó dára kó jà wèrè. Ẹ ti rí wọn wọ́n sọ pé àlọ́ ọmọ ogun àwọn tó ní àlọ́ ọmọ ogun wọn là ń ṣeré lásán àásọ fún ẹgbẹ́ àṣeré lásán o agbẹ́dání confam fún wọn ni. Àwọn tó bọ̀ mi ò rí wọn. Kí ló dé? Ẹ kàn máa bọ̀. Ọ̀gbẹ́ni òkun bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi o. Kí ló ṣe yín náà ẹ lọ jókòó jáde? Kí ló ṣe gángan? Wọ́n máa da tọwọ́ wọn lẹ̀ ni o, ọ̀gbẹ́ni. Wọ́n máa da tọwọ́ wọn lẹ̀ ni. Àwọn gan ò ní fẹ́ yìn. Ẹ ti rí, àwọn gan ò ní fẹ́ yìn. Wọ́n máa da tọwọ́ wọn lẹ̀ ni. Ẹ já lọ bẹ́ẹ̀ já lọ. Wá sẹ́yìn. Wá sẹ́yìn kó wọlé báyìí. Ẹ dúró. Ẹ ọ̀gá dúró. Wá sẹ́yìn. Dúró. Ọ̀gbẹ́ni má lọ ya wèrè o. Dúró. Adigun pọ́ọ̀kì tó ya wèrè ni. Pọ́ọ̀kì ìdè wọ́n kọ́ bọ̀ tó dà kọ́ bí ẹ ti dàrú àgbẹ̀. Ok, ó ti gbà yẹn.
gbé stand yẹn fún mi. tilẹ̀kùn náà. ọ̀gá lọ blọọkì o. wọlé báyìí. wọlé. àjọ wáyé ayé. torí ẹ ti dàn. wọ́n á lọ dá pé àrí ilẹ̀ sínú mọ́tò fún wa. ó fẹ́ bọ́ǹbù mọ́tò. gbé bọ́ọ̀dì. ó tó bẹ̀. Yoruba Nation. Yoruba gbé báyìí. Bàbá lọ wájú náà. Ó yá jáde kó tẹ̀lé wájú. Yálà yàwọn máa sáré. Alá máa sáré. A ò gbé wá ṣeré ìlú tí bàbá tàwa làwa wà yìí. ó máa da tọwọ́ ẹ̀ lẹ̀ ni. Ó bí rẹ̀ pẹ̀pẹ̀. Ó máa da tọwọ́ ẹ̀ lẹ̀. Ó máa dà á lẹ̀ ni. Ó máa da tọwọ́ ẹ̀ lẹ̀. Tó bá tán máa sáré. Àmọ́ olúwa máa kọ̀ náà ló ti lè bọ́lẹ̀. Ká ní pé èrò pọ̀ ní àwọn bọ́lẹ̀. Òòrùn àwọn bàtàlíọ̀ tó wà nílẹ̀. Àwọn èèyàn pọ̀ lẹ̀ ló ṣe yẹ ẹ̀gbọ́n báwo dá mi bọ̀. Ogun dálẹ̀ nìyẹn. Ọdún yóò tó pọ̀ ní òbí bọ́lẹ̀. Àwa ìṣe yíbo lẹ́lẹ̀ sáyẹ̀nsì pé kẹ́ máa lọ máa padà nù. Náà ti jẹun lórí ẹ̀ ṣe sìn.
iwájú headquarter náà nìyẹn. ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa jáde. wọ́n yìnbọn fún ìgbà ìbọn mélòó wọ́n ti lè sọ ìbọn mélòó ló fẹ́ yìí. wọ́n yìnbọn tó wọ́n ti yìnbọn. ẹ̀yẹ wọlé ọwọ́ ìlú òkìbí. àwọn tó bá mẹ́lì yẹn àwọn tó bá mẹ́lì yẹn. ẹni sùúrù o. Yoruba Nation. Yoruba Nation. ọjọ́ tí wọ́n dúró lọ wọ́n ní ká dúró dé ìwọ̀n ẹ̀jọ̀ ẹ bá yẹ ká wà ní sáwọn ìjọba tó wọ lọ́wọ́ ẹ jẹ́ ká dúró dé ìwọ̀n ojú àdìmí ojú àdìmí ojú àdìmí. Wọ́n máa yẹ bẹ̀rẹ̀ wọ́n sì máa ń ṣe kiri nìyẹn wọ́n máa yẹ ẹjọ́. Wọ́n ní kìí ṣe bí pa o. Yorùbá Nation. Wọ́n ní kìí ṣe bí wọ́n ní Yorùbá Nation. Wọ́n ló kúta lẹ́rìn lánìí. a máa lọ tọ́sọ̀ wọ́n bẹ̀rẹ̀ wà wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n wọ̀nyẹn wọ́n bẹ̀ sí ní ìdájọ́. mi ìdí ogun sápò mi ìdí ogun sálá tẹ̀mí kan ló máa yìn.
Ó ti sú wa. Eléyìí ṣe é sàs. Bàbá wọn ní òkúta ẹlẹ́rìn ńlá. Jẹ́nẹ́rà. Ẹja lọ sí òkúta ẹlẹ́rìn ńlá. Òun láwa yìí, òkúta ẹlẹ́rìn ńlá lẹ́wà yìí. Jẹ́nẹ́rà. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ. Ẹgbẹ́ wọn ọlọ́pàá yẹn ṣe pé àwọn ọlọ́pàá tó kó wọn ló ń gbé wọn ṣe pé. Àṣẹ wà. Nítorí tọ́lọ́ ẹ jẹ́ ká ṣe sùúrù gbogbo ẹ̀ bá yanjú kò sí ẹnìkan tó máa wà nínú ẹ̀ka fún wa kúrò bí ẹnìkan ò ní wà nínú ẹ̀ka tó bá ń lọ ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jẹ́ ká confirm tẹ́ bá confirm tó bá sọ bí àti lọ síbẹ̀ yẹn ibi àti ibi méjì yẹn ni lájẹ́. Yoruba Nation ẹjọ́ ẹ̀yin ọmọ ìyá mi wọ́n fi títí ọjọ́ náà bá tẹ̀lé wọ́n fi àlọ́ ìmọ̀ ọ̀sán ìlànà ìwọ̀n fún ọjà yìí wọ́n fi tẹ́lẹ̀ kí ìsìnkú ìbẹ̀rẹ̀ àwọn ti bàbá ńlá wa Odùduwà àti ìtẹ̀yìn ẹ̀jẹ̀ máa fọwọ́ wọlé ẹ̀jẹ̀ máa gbọ́ ìkọ́ta àwọn olówó ọba ń sọ fún wa ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ wọn náà níbẹ̀ náà bẹ̀rẹ̀ wọ́n ní wọ́n fún àwọn ọmọ wa kan òun náà wá kẹta wò sí bóyá òun fẹ́ tó yá ìlọ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ wọn náà ó ṣe ìlọ́bẹ̀ fúnpa àtàlọ́sọ̀rọ̀ tí wọ́n mú àwọn ẹ̀jẹ̀ wa ń bẹ̀ tó wọ́n mú ìdẹ́kárọ́dù tó ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n pọ̀ náà abẹ́rẹ́ ti tọ̀rọ̀ abẹ́rẹ́ ọ̀fọ̀dọ̀ ṣẹlẹ̀ tí ariwo bá pọ̀ àníbọ̀ ọ̀fọ̀dọ̀ ṣẹlẹ̀ tí gbogbo bá pariwo àníbọ̀ ọ̀fọ̀dọ̀ ṣẹlẹ̀ ó fi ọlọ́run bá bẹ̀rẹ̀ bàbá wa àìsí Sunday Igboho ó sọ fún wa pé òun ò fẹ́ wàhálà ó lóun ò fẹ́ problem bàbá wa yẹ pọfẹsọ bá yí àti Sunday ó lóun ò fẹ́ wàhálà ó lóun ò fẹ́ problem wọ́n ní kọ́tà àwọn fẹ́ ní pé Yorùbá Nation Odùduwà Republic káde ṣe láti peacefully àgbẹ̀bọ̀ dání àgbẹ̀bọ̀ dání àgbẹ̀bọ̀ dání àgbẹ̀bọ̀ dání wa tẹ́ bá mú wa ìgbà yẹn láti máa ń fọta máa ṣe ẹ̀jẹ̀ tó wọ́n lọ Yorùbá Nation Yorùbá Nation bàbá dẹ̀ kúrò ń bí ẹnikẹ́ni tí ọlọ́pàá bá mú tàbí tí pólísì kan ọlọ́pàá kan àbí sójà kan tó bá lóun mú wọn ẹ̀jẹ̀ tó wọ́n lọ́hùn ẹ ṣàtẹ̀ wá láago. Pe nọ́mbà yes. ẹ tẹ̀ wá láago Táíwò Hasan wọ́n máa sọ nọ́mbà láti wọ́n máa pè ní tìǹtì. 090. Ẹ̀wọ̀n bọ̀ o. 39. Ẹ̀wọ̀n bọ̀. Ẹ̀wọ̀n dúró. 70. 49. 090. 49. 66. 70. Ó ti rọ́ọ̀ṣì jù. Yorùbá Nation Yorùbá Nation ẹ jẹ́ ká fọwọ́ wọlé. Wọ́n pé o. Ẹ jẹ́ ká rè lé ilé ìlànà Ẹ̀jẹ̀ mú wá sí ọ̀dọ̀. ẹ̀kọ́ òrèké olóko tó bá tó yé àkóyé Ṣé wọ́n sì bí wọ́n sì ń ṣe kọ̀ọ̀kan àwọn lọ wọnú sẹ́ẹ̀lì yẹn náà. Àwọn máa ń tàn wá o. Wọ́n máa ń tàn wá o.
Sorry. Wọ́n ní Ìgbòho ti dé. Àwọn onígbà o. Nígbà ẹ lọ kú. Ìgbọ́ ọmọ àbókí máa rí àbókí tó ẹgbẹ́ òun nígbà.